ọ̀kan pàtàkì lára àwọn tó súnmọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu jù ní Nàìjíríà, kódà tí wọ́n máa ń pè ní ajírọ́ba nítorí pé ó súnmọ́ ààrẹ Tinubu kọjá sísọ, ìyẹn ọ̀gbẹ́ni Délé Aláké tó jẹ́ mínísítà ọ̀rọ̀ ohun àlùmọ́ọ́nì, ìyẹn mínísítà for mining lórílẹ̀‐èdè yìí. Ó mà ti tú àṣírí ńlá lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ìyẹn ìṣẹ̀lẹ̀ àdó olóró tó búgbàmù ní agbègbè Bódìjà nílùú Ìbàdàn, tó fi ẹ̀mí àti ọ̀pọ̀ dúkìá tó fi ṣòfò dànù. Ẹ rántí pé ọjọ́ Tuesday, ìyẹn ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tó kọjá, ó ní àdó olóró búgbàmù ní Bódìjà ní Ìbàdàn, èyí tó fa ariwo ńlá jákèjádò Nàìjíríà. Lásìkò tí Délé Aláké, ọmọ bíbí ìpínlẹ̀ Èkìtì, tó ṣàbẹ̀wò síbi ìṣẹ̀lẹ̀ náà, ọkùnrin náà ní àwọn awakùsà lọ́nà àìtọ́, wàhálà tí wọ́n ń dálẹ̀ lórílẹ̀‐èdè yìí ó kọ̀ kọjá sísọ. Kódà ó ní tẹ́ bá rí gbogbo ìjínigbé àti wàhálà ètò ààbò tó ń ṣẹlẹ̀ Nàìjíríà, ó ní lórí ọ̀rọ̀ àwọn awakùsà, ìyẹn àwọn tó ń wa nǹkan àlùmọ́ọ́nì bíi góòlù jáde nínú ilẹ̀ ìlú fà á. Délé Aláké wá tú àṣírí pé bàbá rántí lásìkò tí Tinubu ṣẹ̀ṣẹ̀ yan òun ní mínísítà, táwọn aṣòfin fi ọ̀rọ̀ wọ̀ òun lẹ́nu wò tó ń lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin, ó lóun tú àṣírí ńlá kan lọ́jọ́ náà wípé ọ̀pọ̀ àwọn alágbára ńlá lórílẹ̀‐èdè yìí tó ń wárí fún àwọn ló wà lẹ́yìn àwọn awakùsà, tí wọ́n sì wà lẹ́yìn bí ètò ààbò orílẹ̀‐èdè yìí kò ṣe dára. Délé Aláké ni òun sọ fún àwọn aṣòfin, òun la ọ̀rọ̀ mọ́lẹ̀ lọ́jọ́ náà pé ṣùgbọ́n náà mọ̀ wípé àwọn alágbára ló wà lẹ́yìn ètò ààbò orílẹ̀‐èdè yìí, ọ̀rọ̀ náà sì sẹ́yìn ìwakùsà lọ́nà àìtọ́ tí wọ́n ń wà. Délé Aláké wá tú àṣírí ńlá pé lẹ́yìn tó ń ṣojú abẹ níkò tó ń tú àṣírí yìí, níṣe ni òun máa ti ń gba àtẹ̀jíṣẹ́ àti iṣẹ́ ikú lọ́dọ̀ àwọn alágbára kan Nàìjíríà tí wọ́n ń lérí sí òun pé kí ló dé tó ń lọ sọ ọ̀rọ̀ náà tí kò gbẹnu ọ̀pọ̀ àwọn èèyàn láti sọ tẹ́lẹ̀, àti pé kí ló dé tó ń lọ ń tú àṣírí wọn. Délé Aláké ní bó tilẹ̀ jẹ́ pé ń halẹ̀ tán dúnkòkò mẹ́mìí òun kò bẹ̀rù òdodo ọ̀rọ̀ lòun tún sọ yẹn, tóun yóò sì tó dúró tì í. Ǹjẹ́ lórí ọ̀rọ̀ àdó olóró Ìbàdàn, Délé Aláké lòun ò lè tí ì sọ̀rọ̀ jù, ó ní àwọn sì ń ṣe ìwádìí lọ́wọ́, ó ní bàbá parí ìwádìí kò sí bójúbójú kan, kò sí nǹkan kan tá à ń lè fọwọ́ bò, gbogbo bí iṣu bá ṣe gbé kú tí ọ̀bẹ bẹ́, ìnáwó yóò kéde síta, tóun yóò sọ ohun tó fa ìṣẹ̀lẹ̀ náà àti àwọn nǹkan tí ìjọba yóò ṣe lórí àwọn tí gbọ́ ọ̀rọ̀ tó bá ṣe mọ́ lórí.